ṣe Mukhtar ẹni tí ọ̀tọ̀ ànábì wò kò lè má yẹ ọdún bẹ́ẹ̀ o ẹ wá kí ìfẹ́ hùn ẹ gbé sẹ́mi táyé wá ń wò yín ní wà ànábì èyí tó bá tún wọ òtún lọ wíńtà sọ pé mo gbé sí Mukhtaru ní mo ànábì ibi tẹ́ ti mọ̀ ní pé gbogbo tí ń jẹ́ Ahamadu ara fi bẹ̀rẹ̀ rí gba kẹ́sìrọ̀ rí fatia ni òkè ni ẹ wá yọ alifu kúrò nínú Ahamadu ó kù Hamudu ìwọ náà yọ ara fi kan kúrò nínú ọkọ rẹ kó pé tó o bá tún yọ ha òkú ọmọ tó kù Madu ìtumọ̀ rẹ̀ náà nípa ànábì lọ tẹ òre sílẹ̀ tó yọ ara fi méjì kúrò nínú ọkọ rẹ wá pè yí tó kù kó túmọ̀ rẹ̀ tó o bá tún yọ mímú kúrò ọmọ tó kù dálì ọ padà sí ara fi mẹ́rin àṣẹ àdánù alàlẹ̀ khairi kafa ilihi ànábì lẹni tó tọ́ka gbogbo ayé sí dáadáa. sallallahu alayhi wa sallam. ẹ wá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ jẹ́ sáré yanjú ẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ìwọ tó ń lá ànábì lọ́dọ̀ tó ń tọrọ nǹkan kékeré ó fojú kéré Ọlọ́run ànábì mà tóbi púpọ̀ ànábì ńgbà tó dé lọ́lọ́run kájú lára gbogbo nǹkan pé ntọ́ bá wí fún mi mọ́ gbà ẹni tó bá pèlè èèyàn lèèyàn lọ́dọ̀ mi Ọlọ́run á fi sáwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́mìí wọn àti ìfẹ́yàwó wọn wá ronú páwọn fẹ́ fẹ́yàwó ọ̀rẹ́ sì ni wọn èyí tó jó lówó jù wọn nírú wa kátígórì wa la gbọ́dọ̀ fẹ́ tẹ́ǹbà fẹ́yàwó ọmọ ọba ìlú yìí mo fẹ́ fẹ́ now ó ti gbọ́ ẹnì kejì tó jó níṣòwò òun náà ní ọmọ ọba ìlú yìí mo fẹ́ fẹ́ yá lórí rí o pé ní ẹyọ kan náà lọ́ba bíi ó lè fẹ́ dìbò ni ẹni Ọlọ́run bá yàn náà ni ó mú gbogbo owó tábúrò rẹ skọ̀nù ayé tó ń pìtàn ó pìtàn pẹ́ o ó lè mi ṣẹgbẹ́ lágbájá ọmọ akẹ́gbọ́n yàtọ̀ ságbà èèyàn lè dàgbà kẹ́gbọ́n mọ́ sínú ọkọ rẹ̀ Ọlọ́run ní máa ń yẹ ẹ̀gbọ́n arákùnrin yẹn ọwọ́ ọkọ ẹni tó là nábì sallallahu alayhi wa sallam. wọ́n ní ọ̀rẹ́ wa wọ́n náà ti tóyàwó fẹ́ ta ni wọ́n náà fẹ́ fẹ́ ọlọ́mọ ọba àwọn tó kù kan rẹ́rìn ní pélé yìí owó dà tó ní tí wọ́n fi ọmọ ọba wọ́n ní ẹja lọlé ọba ẹja lọ prove ara wa àṣẹnitọ́ là nábì gbogbo nǹkan ni ó ní. sallallahu alayhi wa sallam. wọ́n délé ọba wọ́n ní kábíyèsí afẹ́fẹ́ ọmọ yín ó ní ta nínú yín ó ní gbogbo wa ọba ní tó bá ṣe pé wò ó lówó lọ́ba fẹ́ fẹ́ ọmọ mi tí mo bá ní ọlọ́wọ́ àkàn wa ó rí lóòótọ́ àmọ́ ń tọ́ fẹ́ wá wáwọn èmi náà ni. ìwọ oníṣòwò tí mo bá ní ọlọ́wọ́ àkàn wa ìwọ náà fọwọ́ sọ̀yà pò ní èmi náà ni. àmì ìtọ́ pamílẹ́kùn tọ́ pamílẹ́rìn jù lélẹ́yìí tí ò ní kankan. sallallahu alayhi wa sallam. ó lé mi náà ní mo ní Muhammad ó ní Muhammad bò ó a ní nǹkan tá a rí ó lẹ́ẹ̀ lè rí ọba ni mo fẹ́ ṣèdánwò fẹ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta ìtí mo fi ọlẹ́ wá wá ní pé ẹ lọ wá tí ì ní wá. ìyẹn bá bọ́ta ó ní Allahumma salli ala Muhammadin wa sallim. ọlọ́run yìí ti ń sàṣàlá àdúgbò ti pẹ́ amẹ́yọ kan tí mo ṣe yìí mo fẹ́ fi gbàǹtọ́ba òní. mo fẹ́ lò ó ní. ìbùn ọlẹ́yọ kan yìí torí mo fi gbogbo yìí tó kù náà yìí fi ránṣẹ́ ni amẹ́yọ kan yìí mo fẹ́ fi gbàǹtọ́ba wa òní mo sì mọ̀ pé wọ́n Ọlọ́run ní tọ́ba wo ni àmọ́ o lè má fún mi tí mo bá gbọ́dọ̀ rẹ̀ dàrẹ́tì mo wá gbọ́dọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. wọ́n bá jọ jáde wọ́n la fẹ́ wá tọ́ba òní lọ. àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá rìnrìn àjò lẹ́ẹ̀kan náà bàbá àtẹ̀fútù wọ́n bá bẹ̀rẹ̀ ìrìn àjò wọ́n rìn lódidi oṣù mẹ́ta tí wọ́n fi wá tọ́ba òní. wọ́n wá dé etí odò ìlú wọ́n lẹ́wà mẹ́tẹ̀ẹ̀ta òun kálukú ọlọ́ lọ́tọ̀ọ̀tọ̀ afẹ́ wa ń tọ́bọ̀ òní lọ àmọ́ tó bá di déètì ìjọba yìí ẹjẹ́ àpàdé ń bí tá a ti fọ́nká ẹ tún bá wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. sallallahu alayhi wa sallam. nígbà wọ́n pàdé lọ́jọ́ tọ́jọ́ pé wọ́n ní wọ́n bàbá olówó kí ló rí mú bọ̀ ó ní mo ra mírọ̀ kan mírọ̀ tí mo rà yìí tí ì bá ń wojú mírọ̀ yẹn báyìí gbogbo tí ń ṣẹlẹ̀ nílùú tí mo bá fọkàn sí yín mọ̀ rí ó ló ní tọ́ba wo nílò tọ́ ìwọ ńkọ́ ó ní wọ́n fún mi ní ìtẹ́ kan
ìtẹ́yẹ tí mo bá dúró sórí ẹ̀ ìlú tí bá ń lọ tí mo bá ti pè sọ́kàn yín débẹ̀ tí wọ́n alásàlátù kí ló ní kó lẹ́yìn náà sáà mọ̀ pé ńlówó ti ń fi rà àmọ́ wọ́n fún mi ní powder wọ́n kàn fi ń rẹ́rìn ni ìwọ wájú obìnrin tó mọ kàtíkì ó ní ẹjẹ́ ń sọ̀rọ̀ ó ní wọ́n sọ pé powder mi yìí gbogbo ń ṣe ni. gbogbo ẹni ọba là nábì gbogbo ohun tó ń bá wà nábì ọlọ tẹ́lẹ̀ dì ọ́ ń bẹ̀. nígbà tí wọ́n débi tí wọ́n ti fẹ́ lọ ó ní arákùnrin tó ní mírọ̀ mọ̀jà rìn àrìn dànù já kọ́kọ́ wo kí ni ń ṣẹlẹ̀ ń lù láti bí oṣù mẹ́ta ká tún wá rìn oṣù mẹ́ta padà já wo tí ń ṣẹlẹ̀ ń lù gbà wọ́n gbé mírọ̀ kalẹ̀ tí wọ́n wò wọ́n bá rí i pọ́mọ ọba táwọn torí ẹ̀ ṣe wàhálà lọ ti kú ìjọ òun náà lọ wá kú. Ó ní sẹ́ ti rí báyìí èmi kúkú ti mọ̀ pé mi ò lè ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlówó tí ń fi rà ẹja wá ọ̀nà mi àmọ́ àtúwá gbọ́dọ̀ rìn oṣù mẹ́ta padà ìyá la fẹ́ fi yẹra wa ìwọ onítẹ̀gbẹ́tẹ̀ rẹ̀ kíntẹ̀ rẹ̀ gbé wa débẹ̀ wọ́n gbé tẹ̀ kalẹ̀ ọba wí tí òwì wọn bá délé ó ní ẹja lọlé ọba wọ́n ní kí láà lọ sí mọ́ ó ti kú sáà wá ní lọ kí wọn pé ẹ kú ọrọ̀ èèyàn ìgbà wọn débẹ̀ ọba kanra mọ́ wọn ọmọ mi ti kú kílẹ̀ tún wá ó ní kábíyèsí ẹ mú mi débẹ̀ ṣé bí gbogbo òsè wọn pe powder mi. sallallahu alayhi wa sallam ya rasulallah khuz biyadi. wa tadarakni fa anta abi. ẹ jẹ́ ká máa gbé kí. nígbà tó pọn powder sí arábìnrin yìí lára ó wá ní awa man kana maitan fa ahyaynahu. Ọwọ́ aka salatu ẹyọ kan ìgbà tí ó fi gbá salatu ń délẹ̀ báyìí ọmọ yẹn jí ni. sallallahu alayhi àṣẹ ni wa ó là sallam. nábì lónìí gbogbo nǹkan ọba ní ìbíjọmọ ẹyọ kan lọ ìwọ nìkan ló ní tí ì ní. tó bá ṣe yí pé tolówó yìí ni èmi náà lówó tí mo lè lọ fi ra mírọ̀. tó bá ṣe pé tẹ́lẹ̀ yìí ni mo lówó tí mo lè fi rà tẹ́. àmọ́ yìí lówó ẹ̀mí tí mo lè fi jí ọmọ mi. Ọlọ́run wá ní wọ́n fa salatu jí. Bàbá wa Sheikh Ahmadu Mukhtar. Kí ni mo fẹ́ sọ pé kọ́ lọ́n fún yín? sallallahu alayhi wa sallam. Ẹ̀pà ẹ̀bẹ̀ mi lọ́dọ̀ Ọlọ́run ni pé Ọlọ́run ò ní gba ànábì lọ́wọ́ yín. sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tó bá mi sàmí pátápátá Ọlọ́run wọlé ànábì gbogbo tí ń jẹ́ bànújẹ́ Ọlọ́run ọba yín yanjú ẹ̀. Àmín. Sheikh Ahmadu Mukhtar. sallallahu hayatahu. Ìkòkò dùnú àwọn kan nìyí ìkòkò dùnú náà ò ní fọ́. Àmín. Tí ó bá fọ́ ayé ò ní pọn mi ìbànújẹ́ síbẹ̀. Àmín. Ọlá ànábì. sallallahu alayhi wa ولا sallam. النبي sallallahu ولا alayhi wa النبي sallam. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد آمين. صلاة تنجينا بها من جميع الأهوال والآفات آمين. إن تستفتئوا فقد جاءكم الفتئ وتقضي لنا بها جميع الآجات وجعلت له مالا ممدودا وتطهرنا بها من جميع السيئات آمين. إن هذا لرزقنا ما له من نفاد آمين. وترفعنا بها عندك أعلى الدرجات ما عندكم ينفد وما عند الله باق وتبلغنا بها أقصى الغايات الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز من جميع الخيرات وتحسبهم أيقاظا وهم ركود فهو في عيشة راضية في الحياة وبعد الممات إن الله يرزق من يشاء بغير حساب إنك على كل شيء قدير آمين. رسول الله صلى الله عليه وسلم. ما شاء الله ما شاء الله محمد رسول الله صلى الله عليه وسلم. محمد رسول الله صلى الله عليه وسلم.